tó Aláàfin lèmi ń jẹ́ ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí. Èmi lọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Èmi lọmọ arápá ìyálò sí. Èmi lọmọ arí tí bàbá fi máa kẹ́ra. Àtàṣọ bẹ́ẹ̀ ní jogún ni mí. Èmi ò fi jogún o. Ìṣọ́ àwa wà là wà ń jẹ. A kà ọjọ́ Yorùbá lónìí bẹ́ẹ̀ bí Yorùbá ṣe máa ń kọjọ́ tiwọn. Òun lásìkò lónìí bẹ́ẹ̀ ni. Ọjọ́ Sunday ni Yorùbá ń pè ní ọjọ́ àìkú bẹ́ẹ̀ ni. Ọjọ́ àìkú ni Yorùbá ń pè Sunday o. Ọjọ́ Monday ni Yorùbá ń pè ní ọjọ́ ajé bẹ́ẹ̀ ni. Ọjọ́ Tuesday ni Yorùbá ń pè ní ọjọ́ ìṣẹ́gun bẹ́ẹ̀ ni. Ọjọ́ Wednesday ni Yorùbá ń pè ní ọjọ́rú, àwọn kan àti ẹ̀ máa pè ní ọjọ́rú bẹ́ẹ̀ ni. Ọjọ́ Thursday ni Yorùbá ń pè ní ọjọ́bọ̀, àwọn kan àti ẹ̀ máa pè ní ọjọ́bọ̀, àwọn kan máa pè ní ọjọ́bọ̀ bẹ́ẹ̀ ni. Ọjọ́ Friday ni Yorùbá ń pè ní ọjọ́ ẹtì bẹ́ẹ̀ ni. Ọjọ́ Saturday ni Yorùbá ń pè ní ọjọ́ àbámẹ́ta bẹ́ẹ̀ ni. Saturday ni Yorùbá ń pè ní ọjọ́ àbámẹ́ta o. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Yorùbá ló láṣà, Yorùbá ló ní ṣe. Yorùbá ló ní kárí nìkan kíni. Ṣé bí Yorùbá ló ní kárí nìkan pọ́n nílé? Ṣé bí Yorùbá ló ní ká sọ̀rọ̀ káyọ̀ kò mú okun ọ̀rọ̀? Aláàfin lèmi jẹ́ lẹ́ẹ̀kan sọmọ tàbí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni. Èmi lọmọ tàbí nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Èmi lọmọ arápá ìyálò sí, àrí tí bàbá fi máa kẹ́ra. Káyọ̀ láyọ̀ ká fi eré pàdé, ká má ṣe olódì lẹ́yìn ara wa o. Ire o, ire.